kọbantoro baso omo le bere se boyin ni o ti idagba o ba ma le ba dagbara ba ka oni adaleru o ma gbele ta kota obode lola gbogbo business alabila ba ka ta ba ni amata ni kankan ni baso gbogbo bi abanile sila ba ka bomo le ba ti mo be kunle o ma ta ni kankan ni ara mi gbogbo businesses wo se boy ijibola ta ba ni bomo le ba ti mo kankan ninu ekunle o ma ta ni kankan ni ara mi. Authentic mushin day. Balẹ to joba bo mi lo. Oye na wo siwaju ke fari ayo mora. Oye ma. Eni ti o ba ti fa e fa ti e mo ti yin. Mo ti e pa. Olorun o binu si e fari ayo mora. Oye ma. E ko ri mora. Iri owo iri omo iri alafia. E fa alawo fa. Fa ki fa ni re bi. Olorun. Alaji sebutu. Ẹ fari ayọ mọ́ra. Mo ti fari tèmi mọ́ra. Ọwọ́ tẹ́lá fi fari ayọ yẹn wá náwó ẹ sókè ẹ nà sọ́lọ́run báyìí kọ́lọ́run rọ́wọ́ yín. Ọwọ́ yìí kò ní paralyze in Jesus name. Amen. Ó yẹ ewé fọ̀ ẹ̀sọ́tọ̀ ewé fọ̀ ẹ̀sọ́tọ̀ ẹ fẹ́ orí burúkú àdánù òṣì àìríjẹ. Ẹ fẹ́ dànù. Ẹ fẹ́ dànù. Báyẹn náà oyè ni ọlọ́run ọwọ́ mi tí mo nà ókè mi ò ní fi gbọ́mọ mi sí. Ọwọ́ mi tí mo nà sókè mi ò ní fi gbọ́mọ sí. Oyè fi ọwọ́ yẹn gbá orí tí o bá légbó ẹni orí mi ẹlẹ́dàá mi ò ní gbàbọ̀dé. Orí mi ẹlẹ́dàá mi ò gbọdọ̀ gbàbọ̀dé. Oyè wá fi ọwọ́ yẹn kan ẹsẹ̀ sọ pé fúnra ara màálù ló ń fẹsẹ̀ ara rẹ̀ lọ́bi tí wọ́n ti máa pá mi ní fẹsẹ̀ mi lọ́bi tí wọ́n ti pàdé o. Oyè wá fọwọ́ yẹn gbá ìdí ẹ
so pe idi mi o aya si o anti se be ile ni diyan fo gba na idi mi o aya si o idi mi o ni joko sori ago ti ota mi ni o ni joko sori ago ti ota mi oya iwo to ba ni phone mo phone e jade oya mo jade mo phone e jade e mo jade na oya pese ti so pe ipe ti ma gbo ti ma fi fojole ti ma bu eko olohun ni je gba ina ri mi o ni gba pe ba ni je nle aye temi o je ya so kaka ki pe ba nojo wole mi o ni network to ba fe wole network wa flat tabi ba ti ko lo danu danu o ni wole ah loro pupo ta ma so oro ti so ra e beni e beni alabarika comedian e pari wo ile lai ba ka ji bola eni ma ko le lai ba ka ya kuku ko beni eni o ni ko wi se bo iku ni ko la ba ka ti a fi lo beni awon ko ma ko le awon ko o ni ko gbogbo yin te je ti wa te feran wa bayi gbogbo ile ma ni le lori ke to ku amen inshallah amen olorun olanu ko te n ba lo alubarika amen o da mu ti wa fe mo boya ku si gogo boya awon original pastor araba n bi le wa bi bayi to ba feran pastor kule to ba feran pastor kule sori bi to wa ko si aso to le wo bo ja so 1 million ile ti se press up for pastor oya dudu ni ya fun e to ni ba je why no ejo to ba tun di October 1st ojo independent day ni lagbede nibi ladugo yi ni mushin ere ti ba tun pogbe tun wa abi so ba pa ya yin ni eyin po awon ya ni awon ya ni to sana adibaba ere nipo lagbede yi ni musiko na yi ah to cho mo danle mo danta omo lope eni wo to fi mo togu ah 30 minutes no lo ere upo Hello, Debas, the one. Here we are. Baba Shabas, you give all of yourself, eh, Gunalabi. Oh, need to wait 7 years, Baga. Baga, Ejo, Mr. Akumwo. Imala Fujire, Baso. Eh, oh. Tama ni ki se be ji bala o Tama so pe mi o ki se Mr. Gumwo bara ni mo fi n pa wa so eni ko si mi sile no wa se bi o mo ma du o mo du gba ni o mo wa se da ma ni wa ji so wa o ni ya wa ka ba o ala ja ni nu ni won ala bi o se bi o si me fa baka kawo ti ase le baso baka no bi se ise ojo mi no bi sere sere bo mu la kunkundu bo se bi se fun mi bi se mo ko yo bo o bo so jo wo mi ni no bi se no bi se Baga bon pe mi la ma mushin emi awon abi omo mushin nibi ki bi bon pe mi la omo mushin emi awon abi omo mushin ani bon pe mi la ma mushin
emi ahun wa bi o bi omo mushin nibi ki bi bon pe mi la omo mushin emi ahun wa bi omo mushin tira dogo ti mo ti jade wa woni fi won sin le ti ti lai lai mushin adugo ti mo ti jade wa o woni fi won sin le ti ti lai lai o Bump him along, Monsieur. If you have your machine, Bump him along, Monsieur. If you have your machine, Bump him along, get to nobody. But you have a get to. Original, I remember, Ajibola can't be look upon to Baga. I'm a little Benny Baggy, Jiban. Only see that bag when it out Baga. Love your love. Baga bile kan ba nto tondun ajibola baswa ama le be se boy jibo o bo ma le badagba kunle la obakala agata oni ama da lori paso la shini ga se jeje basla obaka taba ma fe o And your Korean love, but I hear she judge. I don't want no sorrow, so if we just lay that down, tell by my fire. And you'll be real love, but I can't. And go for just lay that down. Tell by my love, go pass my army. So you be like a battle, pass it. Oh my labor is boy. Never seen that ground. But my labor dark bala back out near that little. Oh my bullet out cota body lola. Go go business, I'll be loud back at our bunny. I'm a tiny con conny basso. Gbogbo bi abani le sila baka bo mo le bati mo be kunle o ma ta ni kokan ni ara mi gbogbo businesses we say boy jibola tabani bo mo le bati mo kankan ninu ekunle o ma ta ni kokan ni ara mi La Junita Bama be more bazo. A motola jet you are la bila back at you in that little room. To need the letter cotta, Nicolon Fua. Bogo businesses are a bit of my tabani. A motola jet you are. A motola jet you are as soon as I call you Tori gbogbo business da ta banyajua gbogbo bi ta ba ni properties kunle la obaka on lo ma mojuto koni gbe ta we se bo jibora ero ma le se bo itan ba bisunu le kan Bi baba ba kula baka alon fe bo bata ti baba on bo sile kunle Boya ya o ti baba fe Boya sisi jini Ya o ti baba fe le mo se baba ka Boya sisi jini paso Ti baba ba ti ku